Ìjàre ẹ káàsán. Orúkọ tèmi ni Mr. Tajudeen Ọládòkun. Nọ́mbà KYC TV ṣiṣẹ́ tó ń jẹ́ New York City meeting. Ẹ káàbọ̀ sí àdúgbò wa yìí. Ẹ ṣé. Mo máa láti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín tí ó máa láti ṣe àwọn méjì àǹfààní. Mo kàn fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan, mo dẹ̀ máa nífẹ̀ẹ́ kẹ́kẹ́ tó bá lè dá mi lóhùn tí mo lè bá ẹ bí. Question aláwọ̀kọ́ ò ní pé kí ni nǹkan tí nínú culture yìí, kí ni nǹkan tí ẹ fẹ́ràn jù? Culture tó gbé mi yẹn lágbára o. Tèmi sì fẹ́ràn jù ní culture wa náà ni pé culture yẹn ti lágbára ju tó gbé mi lọ o. Kí mo fẹ́ ní kí n kọ́ràn jù ṣáà ní culture wa báyìí. Culture wa yẹn mo like ká wọṣọ, ká wọ àdàbọ̀lẹ̀, dànsíkí, agbádá, bùbá nínú culture wa tí mo sì fẹ́ràn jù náà nìyẹn. And again, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká kíyàn dáadáa láàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àṣà tiwa. Nínú àṣà tiwa náà ó pọ̀ gan, bẹ̀tí tèmi sì nífẹ̀ẹ́ sí jù ńbẹ̀ náà nìyẹn. Tí bá ní kí n máa kà á ti máa bọ́ sí ìlànà míì ló ti ẹlòmíì, bẹ̀tí gẹ́gẹ́ bí tèmi tí mo sì nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Ẹ ṣé. So wọ́n dàgbà tẹ́ mọ̀ pé ẹ̀yin nífẹ̀ẹ́ nínú. Tèmi nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Nínú culture wa, eégún wà ńbẹ̀, Ọya wà ńbẹ̀, Ọbàtálá wà ńbẹ̀. Tí bá ní kí n máa kà ló pọ̀ bẹ́ẹ̀. So torí ẹ̀ mo fi ní tèmi sì nífẹ̀ẹ́ sí. Ó pọ̀ gan tó jẹ́ culture wa. Àwọn eléégún wà, Ọbàtálá wà, òòṣà wà, gbogbo ẹ̀ ló pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlànà tèmi sì rí pé bí ọmọlúàbí ká wọṣọ, ká rìn tó jẹ́ kinní nínú culture wa tèmi sì rí mú nìyẹn. Ẹ ṣé. Nǹkan kejì tí mo fẹ́ béèrè ni pé àwọn tí ẹ bá ní àwọn ọmọ yín, impression wo lẹ máa fún wọn like ní pé bẹ́ẹ̀ jẹ́ bàbá wọn? Ṣé ẹ máa fún irú impression lẹ máa give àwọn ọmọ yín tẹ́ máa fẹ́ kó máa live up to? Kò sí abiyamọ tí ò kí ń gbàdúrà kọ́mọ ẹ lọ bí tó ga. Gẹ́gẹ́ bí tèmi, ní ọkàn tèmi náà ni kí wọ́n ga jù mí lọ. Màá dẹ̀ máa tọ́ wọn sọ́nà bí wọ́n ṣe máa ga nípa ti tẹ̀sìn, nípa ti ìwà àti ti ayé. Ìtayé yẹn náà dẹ̀ tún pé oríṣiríṣi. So ayé tó jẹ́ pé ó bá ti t'Ọlọ́run mu àti ti ẹ̀sìn tá à ń sìn yìí, so mo máa fi tọ́ wọn. Torí tí èèyàn bá kàwé náà tí ò bá mọ̀ pa ẹ̀sìn náà bíi pé kò tí ì rí kankan ṣe náà ni. So kí ni ọdún bíi kí ọkùnrin bá wọn kí n béèrè pé ọjọ́ wo ni bí ọjọ́ ìlẹ̀ lè rántí tẹ́ mọ̀ pé ó jẹ́ nǹkan tẹ́ pé omi yín jókòó ronú pé mo ti ṣe nǹkan tí ó yẹ kí ó ní nǹkan tí mo ṣe tí ò yẹ kí n ṣe. Ṣé ẹ ti ever ní day ọjọ́ kan tẹ́ gbogbo ọjọ́ ni máa ń jókòó ronú gbèsè ayé. Tí n bá ti wà tó ìjà máa jókòó máa rò lẹ́ẹ̀kẹsẹ̀ náà ni. Kò ní dijọ́ kan kó dijọ́ kejì. Tí n bá ti lọ, n bá tún ti ń bọ̀ máa tún jókòó pé ṣé n tí mo ṣe lónìí ìṣó bójúmu báyìí. Kò sẹ́ni tó máa hùwà tí ò da tí ò ní mọ̀ lọ́kàn rẹ̀. Tábà kàn para tara wa jẹ lókù. Tí n bá tún ti lọ, tí n bá ti rìn dé, tí n bá tún ti wọlé máa ṣé n tí mo ṣe ìjó da báyìí. Mo ṣe mistake ń bí o, mo ṣe mistake ń bí o tí ó dẹ̀ lẹ́tọ̀ọ́. So máa wá níjọ́ kejì láti tún ibẹ̀ yẹn ṣe tí ò fi ní mọ́ mi lára mọ́. Ẹ ṣé sà. Àwọn question tí mo fún àbí mi òun ni pé irú iṣẹ́ ò lè bá yín gbé bẹ́yà èèyàn fún ẹ rí àsìkò iṣẹ́ tẹ́ wọ́n pé ẹ lè ṣe iṣẹ́ tẹ́ ẹ ṣe rí tẹ́ ẹ fi ṣiṣẹ́ rí ẹ wá bá pàdé tẹ́lẹ̀ rò pé iṣẹ́ yìí mi ò ṣe àmọ́ tí bá ṣe ọ̀sẹ́ni tó máa mọ̀ bẹ́yà mo ò ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọwọ́ ni yẹ̀gẹ́ especially mi tí n bá yàwó ọjọ́ méjì máa gẹ̀tì ẹ̀. Ṣùgbọ́n wọ́n máa ń pè mí ní engineer. Mi ò ṣe bíríkìlà rí tí n bá ń correct wọn bíríkìlà pé yẹ máa ṣiṣẹ́ báyìí lè ṣe àwọn tó máa jókòó wọn máa wò mí ni. So bí tí ẹ ká gbé plọ́ọ̀mù sí màá correct wọn bẹ́ẹ̀, bí tí ẹ ká ṣe kíní màá correct wọn. Àga tó bá wá jẹ́ṣẹ́ kápẹ́ńtà gangan so ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí
ẹnu dé nǹkan kíní kan ni mo ti pé mo ti gẹ́ẹ̀tì dáadáa ká jókòó mi kọ̀ǹpútà bí anything tó jẹ́ nǹkan bí ìwé nǹkan kan bó ṣe ń fọpọlọ gbé díẹ̀díẹ̀ ni. ẹ ṣe mo tún máa láti béèrè kan lọ́wọ́ yín bẹ́ẹ̀ ni pé ní ọ̀sán kan òru kan ẹ jáde níbi tẹ́ wá jáde bóyá ẹ kàn ṣẹ̀ báyàn kan lọ́nà tẹ́ pé èèyàn yẹn bí pé ó fẹ́ parẹ́ àbí ó tiẹ̀ ti fẹ́ parẹ́ ẹ wá kó lọ́nà pẹ̀lú nǹkan tó ṣe kí ni impression tó máa wá sọ́mi kí lẹ máa rò pé lè ṣe at that moment fún èèyàn yẹn. tí mo lè ṣe fẹ́ nìyẹn náà ni pé kí n ràn án lọ́wọ́ láti má parẹ́ ńgbà yẹn a máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá a sọ̀rọ̀ kò sí tójú òrírí especially àwọn tá a máa ń lọ kirikiri káàkiri gẹ́gẹ́ bí wọ́n náà ṣe mọ bí iṣẹ́ wa ṣe jẹ́ so bí ká lọ gbà yán lẹ̀ ká ṣe gbá a máa fi yẹn náà fi press ẹ̀ down tó jẹ́ pé ó náà fi wò pé a tún máa fọ̀rọ̀ ayé a tún máa fi bá a sọ̀rọ̀ tó jẹ́ pé mi àfi wá balẹ̀ jẹ́ pé so á gbàgbé tó jẹ́ ikú ńgbà yẹn náà. ok ẹ ṣe sá tí ẹ bá bóyá ìjọ kan ẹ kó owó bí wọ́n máa sọ pé èèyàn kan ó rìn kọjá wọ́n bọ́wọ́ nínú ibi kan ẹ̀yin wá ń rì ẹ̀bẹ̀ yín lọ ẹ kó owó pàdé lọ́nà owó tó ju owó lọ ní o ẹ wá bá pàdé lọ́nà kí lẹ máa ṣe at that moment kí lẹ máa ṣe sọ́wọ́. Ọlọ́run ló ń láyàn àwọn aláìmọ̀kan máa ń wò pé tí wọ́n bá rí irú nǹkan bẹ́ẹ̀ bóyá òun ló máa là wọ́n ni kan rí 10 million ẹni tó wá gbélé tó pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bóyá àdìsí ànábì ni ó ní tó bá rí nǹkan rí at least láti tọ́jú ẹ̀ fọ́dún kan ó dẹ̀ máa wálẹ̀ pé at least ẹnìkan tó bá ní ládùúgbò káàkiri tó bá yẹ pé nǹkan tó lè bàjẹ́ ni ẹ̀tọ́ ẹ̀ ni pé kó o ta kinní yẹn wàá máa wá expect pé tẹ́ni ẹ bá dé o wàá fún ní owó ẹ̀ padà gbogbo ìgbà tó bá ti dé tẹ́ ẹ̀ bá wá rẹ́ nìyẹn mọ́ tọ̀ kò sí láì fi ń bẹ̀. so bó ṣe jẹ́ ni ẹ̀tọ́ ẹ̀ ni pé kó o tọ́jú ẹ̀ náà kó o máa wá fi wẹ́lọ̀ ádà àdúgbò kan o kinní kan sọnù adájẹ́ ní ká gbé fún ọlọ́pàá náà àwọn náà kàn tún máa ṣe báṣubàṣu ni so ẹ̀tọ́ ẹ̀ ni kó o tọ́jú ẹ̀ tí wọn náà dẹ̀ ní mọ́nì pé ẹnìkan ò ní mọ̀ ń pa ẹ̀ àtọ̀ sí kó sọ fún ìyàwó yà ní àbálágbájá o owó tó yẹ ká fi ra sọdún tó yẹ ká fi ṣe kinní kan ká fi pẹran ká fi ṣe gbá ẹ̀tọ́ tiẹ̀ ni pé kó o sì tọ́jú ẹ̀ náà kó o dẹ̀ máa fojú fílẹ̀ káàkiri pé ẹni tí nǹkan sọnù lọ́wọ́ ẹni so ìyẹn ni tó jẹ́ àǹfààní fún wa jù. ẹ ṣe sàmójúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mo dẹ̀ dúpẹ́ bí mo yẹn ń bí níbi ẹ̀ dá mi lò tí àsìkò yín tí mo gbà tí ẹ bá mú lò dáadáa ẹ ṣe. ẹ ṣe gan èmi náà dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbóyin láti ọ́fíìsì náà mo dúpẹ́. ẹ ṣe sá.